oníjọ́ ìlú tí wọ́n bá ti ń bọ̀ wá ní nǹkan tí wọ́n ti fi sí ara wa ó ní ọmọ kékeré kan yìí gbọ́dọ̀ ṣíjú wò bòyá ẹ̀ ìgbà tá a sọ bẹ́ẹ̀ fún ẹran yẹn ó yípo padà ní. eré ọ̀rọ̀ tí mo ń sọ yìí mo fògùn búra mo á rí iwájú mi tí mo gbé náà wò báyìí mo rí eégún tí wọ́n pè ní gbìnìkó ó jẹ́ gẹ́gẹ́ bí eré òkè ìgbìnìkó yẹn wá ń pòrì lọ báyìí látẹ́gùn yẹn tó ń fẹ́ ní ìgbìnìkó yẹn pòrì lọ báyìí gbọ́dọ̀ kẹ́ ọ́ sáyẹ̀ gun eré òkè yẹn lọ eégún ni ọ̀gá olówó wọn wá mú mi níbi àwọn ẹgbẹ́ kọ̀ ládùúgbò yẹn dé àwọn olówó yẹn wá mú mi wọ́n á ní kẹ́ wá wò níbi yẹn ìṣèbí tí mo lè jókòó wọ́n wá fọ gbági òsè ní báyìí níbi yẹn bá rí nà mọ́ níbẹ̀ lójú pín iná ọgì òsè ni níbi ó gbé fẹ̀ lọ wọ́n fẹ́ máa ṣẹlẹ̀ tí ò pé mẹ́ iná ọgì òsè yẹn wọ́n fẹ́ máa ṣe rẹ̀ tí ò pé mẹ́ mo wá lọ́mọ lọ sọ ìgbà mo lọ sọ wọ́n fún mi ní nǹkan mo fi lọ sọ ìsàyẹ́jọ́ yẹn ìgbà mo lọ sọ sàyẹn mo sá gbọ́ tí àwọn èèyàn ń fọhùn bọ̀ ní iwájú ojú sàyẹn mo sì wò báyẹn àwọn èèyàn ti ń fọhùn bọ̀ náà agijù mo bá dìde ara mi ò fẹ́ gbà mọ́ mo wájú mo wẹ̀yìn rẹ̀ nìyẹn báwo la ti a rí mo bá rí bá tajú gbà tí ń tajú mo bá rí àwọn ọmọ ń dírá wọ́n bá ń fọ aṣọ wọ́n ń fọ pàǹtì èyẹ jẹ́ pàǹtì kéékèèké táwọn òbí máa bọ̀ yẹn ń bọ̀ dẹ̀kẹ́ òun fọ pàǹtì bíi ni ó ní mi ló ń fọ pàǹtì ó ní o dúró yé o ó lójú ọ̀nà àwọn ẹrin òun ni o níbi tí mo dúró yé o èyí lè dúró bí yé o ojú ọ̀nà àwọn ẹrin òun ni o ó nígbà tí ọ̀bí pẹ́ díẹ̀ ní ìsìn wọn láwọn ẹrin òun ni wọ́n mọ̀ bí nígbà tí ètò bí ìṣẹ́jú mélòó kẹ èyí kẹ́ ń gbọ́ ni bọ́ọ̀ òun sì fọ pàǹtì lọ́wọ́ wọ́n bá sọ mi ó ní sọ kóhùn sọ wọn pé ojú ọ̀nà àwọn ẹrin àwọn níbi tó dúró òun yẹn bá sì ní àgbọ̀dọ̀ fi parọ́ fún mi àgbọ̀dọ̀ fi tẹ́ni jẹ ẹni yòówù tó bá lè ṣe kó ṣe bẹ́ẹ̀ wò yóò sì rí bẹ́ẹ̀ ẹ mọ táwọn pè ní ẹ̀yìn olóbe tàbí pàdímọ́ ewé pàdímọ́ ẹ̀yìn olóbe kọ́ pàdímọ́ ẹ mọ̀ èmi ni Lámídì Balódé Papọ̀ wọ́n jẹ́ gẹ́gẹ́ bíi Balódé. gẹ́gẹ́ bíi pé ẹ jẹ́ ọdẹ báwo gan lẹ sì bẹ̀rẹ̀ sí ọdẹ yẹn. láti kékeré mo ti bẹ̀rẹ̀ sí ọdẹ lọ́dọ̀ bàbá mi wọ́n bí mi sí díẹ̀ ni torí iṣẹ́ tí bàbá yẹn wá bí mi sí díẹ̀ a gbọ́dọ̀ fojú sí i láti kékeré mo ti wà ní ìgbà wọn ti bí mi mo ti bẹ̀rẹ̀ sí ọdẹ yẹn.